sere come wa bi lola mo jo mo ra pe bi o awon fa won ma daru ki ba awon ma se je awon ma se je mi to so lerun awon fe won ri ba yo awon fa won ma je taxi bi o Sorry, madam. Send me the bathroom on your own. I'm a shepherd. I'm a rabbi. I'm a brother. I'm a rabbi. I'm a rabbi. Ejo se kini won le ni ko gbe mo to fe je yen. Kini ni won ni? Ari ke mo ni to fe se. Oni mo ge, oni mo ge di. Se wala je kini mo ifo je ba je. Awa ko la be je abe fa ja je ni. O je aje abe se toto ni. Abe so ni ja sa aja koko. O sorry se awon eno no ni toto si ni abe. Awon ni awon lo ni kuru no la be to se je sa ni mo ni pa e. Yawo egbo mi, ya ore te egbo mi, apesi Oluomo. Awon ba fo se temi ni yen. O so pa latenu je mi o ki sa latenu je mo ni se mi lo en to se mi mi de baja. Ojo. Oh, Jamie, please, I never want to.